mo ní àwọn ìbéèrè kan bẹ tá a fẹ́ béèrè lọ́wọ́ Inspector General of Police lórí ìkíni. Bákan náà ni mo ní ẹgbẹ́ agbésùnmọ̀mí tó ti rú jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ agbésùnmọ̀mí mélòó ní bẹ Nàìjíríà tẹ́lẹ̀? Ṣé gbàgbé Boko ń bẹ ń bẹ, IC ń bẹ ń bẹ, ISWA ń bẹ ń bẹ, àwọn kan tó kú àtàn tó ń pè ní Rúkáráwá. Lẹ́yìn ẹ̀ ó tó kú oríṣiríṣi míì. Ibi tó gba Boko Haram kò gba wọn tó kù. Ìjà dé láàrin wọn ni wọ́n fi pín sí méjì ní swap fi jáde lára wọn. Nígbà táwọn tó ń jọ jẹ́ nǹkan kan náà tí wọ́n ń bára wọn jà tí wọ́n ń para wọn. How much more àwọn míì tó bá ẹ̀sẹ̀ dá tí wọ́n kalẹ̀. Ṣé ẹ lérò wípé wọn ò ní gbúnra wọn? Ọ̀rọ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ Inspector General of Police. Kò sí lórí fídíò tó gbàgbóró lẹ́nu bí ọjọ́ méjì sẹ́yìn. Níbi tá a ti ráwọn èèyàn kan lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n tí wọ́n wà lórí alùpùpù wá jẹ́ irú kan náà. Àwọn alùpùpù tí máa ń tóbi hun tí táyà rẹ̀ kọ̀ọ̀kan náà máa ń lówúra. Òun náà lálùpùpù tí wọ́n gùn wọ́n wá gbéra wọn méjì méjì. That is ọ̀tọ̀lẹ́ ẹni tó gùn wá gbé èèyàn méjì sẹ́yìn. Àwọn tó gbé sẹ́yìn làwọn wá gbé irin tútù, ẹ̀rọ ńlá. Àwọn ọ̀dájú ìbọn tí gbé wọn ròkè réré kó tó janlúwa rẹ̀ mọ́bì kan. Àfi káyẹta ó tó ayẹta nítorí irú wọn. Àwọn wèrè ìbọn tí wúlẹ̀ hàù tí máa ń bẹ́rí èèyàn láàyè. Àwọn irú ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn nu. Ayẹta tí ó mú yóò jẹ́ ayẹta tó special o. Torí pé ọkọjá ògùn bá ń kí wá lóde tá a fẹ́ béèrè lọ́wọ́ Inspector General of Police. Ó ní pé wọ́n ní wọn kì í ṣe agbésùnmọ̀mí, pẹ́gbẹ́ fìjìláńtẹ́ tìjọba fọwọ́ sí ni. Àwa náà wá wò pólì òní jàgbà kọ́ mọ̀ sí lójú fèrè. Bá a sọ dẹ amẹ́sẹ̀ kọ̀ lọ. Ntọ́ bá jọ ńlá fi wéwèé pé ẹ̀pà lọ́jọ́ gbósẹ̀ lérí. A wò ó fún dáadáa. Ǹjẹ́ àwọn fìjìláńtẹ́ wọn a máa wọ camouflage. Irú ìbọn tán gbé dání kì í ṣe ìbọn pòpò tí fìjìláńtẹ́ máa ń gbé lọ́wọ́. Ilé ìrìn lọ́jà jẹ́ ká mú àwọn ìbéèrè kan wá. A fẹ́ béèrè lọ́wọ́ IGP Dísù. Ó rú wa lójú. A fẹ́ kí ọ̀gá pólíìsì ó dá wa lóhùn. Gbogbo nǹkan ni wọ́n ti ń dìbọ́ǹkì. Àgbé kí wọ́n má dìbọ́ǹkì èyí náà. Ṣùgbọ́n ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ńlọrọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Like I said, àwọn ò sọ wípé kí wọ́n má dìbọ́ǹkì ẹ̀ sẹ́. Kí wọ́n dìbọ́ǹkì ẹ̀, ṣùgbọ́n kí wọ́n dáhùn àwọn ìbéèrè wa. Now, bó bá jẹ́ pé fìjìláńtẹ́ ni, kí ló dé tán múra bí sọ́jà? Àwọn kan wọ kákí green láàrin wọn, wọ́n wẹ̀wù méèlé lórí. Bandit ẹ̀ ni wọ́n, kò sẹ́ni tó lè jiyàn ẹ̀. Bandit ni wọ́n, kò sẹ́ni tó lè jiyàn ẹ̀. Àwọn kan dé fìlà camouflage, àwọn kan wẹ̀wù camouflage, wọ́n wọ ṣòkòtò míì sísàlẹ̀. Fìjìláńtẹ́ kọ́ ló mọ́ múra bẹ́ẹ̀. Fìjìláńtẹ́ ní yúnífọ́ọ̀mù tiwọn tó ráìmù. Tí fìjìláńtẹ́ bá múra bẹ́ẹ̀ yẹn, bó láti fẹ́ identify wọn láàrin fìjìláńtẹ́ àti bandit tá ni wọ́n ń wá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá parọ́ ju nǹkan míì lọ. Àtẹ̀jáde tán fi ìtàlélẹ̀ yìí. NPF clarifies false banditry narrative in viral Katsina video reaffirm partnership with community security volunteers. Nǹkan pè wọ́n ní community security volunteers. Àwọn tó ń yọ̀ dára wọn láti jọ iṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun, àwọn security agents tó jẹ́ tìjọba láti rẹ́yìn ìdúnkòokò mọ́ni, ìfẹ̀mí ẹni ṣòfò, ìjínigbé tó gbòde kan. Kíní yẹn ti pọ̀jù ní Nàìjíríà o. Wọ́n ti wọlé sí wa lára ká tó ẹ̀sẹ̀ máa ń rúnra o. Now, gbogbo eléyìí tíjọba ń ṣe yìí tí wọn ò fààyè gba wọn security outfit míì láti kún alọ́wọ́ ní Southwest. Ọ̀dà pápápá, the Nigeria Police Force categorically disclaims the false and misleading narrative accompanying a viral video circulating on social media which alleges that a uniformed police officer
was seen interacting with armed bandits in Katsina State. For the avoidance of doubt, the individuals featured in the video are not bandits. They are duly recognized members of the Vigilante Group of Nigeria (VGN) and registered hunters who are actively supporting ongoing security operations in collaboration with security agencies in Musawa and Matazu local government area of Katsina State. Èmi wá ń sọ fún iléeṣẹ́ ọlọ́pàá categorically wípé irọ́ ni wọ́n pa. Wípé irọ́ ni kíni? Irọ́ ni wọ́n pa. Pa wo fídíò yẹn dáadáa fínífíní. A sì lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tẹ́rọ ni wọ́n kọjá. Nínú mọ́tò yẹn àwọn méjì wà ń bẹ̀. Àwọn tó rìkọ́ọ̀dù fídíò yẹn gangan. Àwọn méjì wà ń bẹ̀. Ìkànnì wọn sọ̀rọ̀ wípé ó nìyẹn o. Àwọn tẹ́rọ ni wọ́n ń lọ iná gbébọn dání tí wọ́n ń lọ freely yìí o. Nkeji ẹ̀ wá ń sọ pé kí lọ́kàn pé kọ́ panu mọ́. Haúsá làwọn náà ń sọ. Peter kí ló dé tó ń sọ̀rọ̀ kí lọ́kàn tó fi ń sọ̀rọ̀ tètè panu mọ́. Kàn má bàa gbọ́ wọ́n dọ́gbọ́n sí fídíò náà ni. So now iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ fún wa pé kò rí bẹ́ẹ̀. Àwọn sọ fún wa pé ó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ béèrè mi mo béèrè lẹ́ẹ̀kan bó bá jẹ́ pé vigilante ni wọ́n kí ló dé tán múra bíi sọ́jà kí ló dé tán múra bíi boko ìbọn tí wọ́n gbé lọ́wọ́ kìí ṣe mọ́ pòpò tí vigilante ń gbé káàkiri mọ̀ọ́sìn ganu ìbọn ẹ lọ padà wo fídíò yẹn dáadáa kò sẹ́ni tó máa sọ mí tẹ́ máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ń parọ́ bí eléyìí iléeṣẹ́ ọlọ́pàá ń parọ́ bí eléyìí kò sẹ́ni debunk. Okay, how is a vigilante group allowed to wear military style uniforms that closely resemble those of the Nigerian army? Àwọn tó wọ kakí láàrin wọn pọ̀ bẹ́ẹ̀ làwọn kan wọ camouflage èmi rí mo ní fídíò ẹ̀ lọ́wọ́ wọn ò sọ fún mi wọn ò ròyìn rẹ̀ fún mi mo wò dáadáa. tó bá jẹ́ àwọn vigilante ta lọ́ra rúmọ́ sí nìkan náà fún wọn ta ló gbádùrú ìbọn ńlá láyẹ kò sẹ́ni tó gbé pòpò dá nínú wọn pòpò là máa ń pè ní bárẹ̀lì ìbọn tá a máa ń ṣẹ́ báyìí láyẹ̀sẹ̀ kọta méjì sí tó bá jẹ́ dọ́bù bárẹ̀ tó bá jẹ́ yọkan láyẹ̀sẹ̀ ṣẹ́ láyẹ̀sẹ̀ fi kíní sí díẹ̀ àádé padà ká tó yìn pòò àtún ṣẹ́ àtún fi sí pòò ńkọ́ làwọn ilé ìgbé dání o ilé tí máa ń yìn léraléra lọ́pọ̀lọ́ wọn o. ìbéèrè kejì okay, why are members of a vigilante group carrying what appear to be heavy machine guns and other sophisticated firearms? bó bá jẹ́ pé vigilante ni wọ́n ojú láì nírú ẹnu láì níyọ̀ yóò wù mí kí gbogbo wọn lọ wo fídíò yẹn tá a bá ti wò àwọn tá a bá ti wò tá a fẹ́ gbà pẹ̀lú ọlọ́pàá ká tún lọ tún wò padà. èmi Àkàndá ọ̀rọ̀ Awikonko sọ categorically pé tẹ́rọ̀ ni wọ́n yẹ ṣe vigilante. tó bá jẹ́ pé vigilante ni a jẹ́ pé rúbọ̀n tán kó dání lọ yẹ ká kó fáwọn àmọ̀tẹ́kùn náà ní south west. tó bá jẹ́ pé vigilante ló ní sophisticated nǹkan ìjà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ o then ìjọba tó gbà wọ́n láàyè láti gbé wọ́n láti gbà fámọ̀tẹ́kùn náà kì í ṣe kámọ̀tẹ́kùn ọmọ gbé pòpò dání. Number 3, why are some of the individuals masked and not wearing clearly identifiable uniforms as is common with recognized vigilante groups across Nigeria? ṣẹ́yìn náà wò rẹ́ bẹ́ẹ̀ pé wọ́n lo mask gidi ni o. ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí ẹ máa rí fídíò yẹn ń bẹ̀ ẹ máa rí mask wọn ń bẹ̀ ẹ máa rí picture yẹn clearly. ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí lọ́sàn-án yìí mo lo fídíò yẹn ń bẹ̀ complete mo lọ àwọn picture yẹn ń bẹ̀ ẹ lọ wò ó ẹ máa mọ̀ wípé tẹ́rọ ni wọ́n complete. ó wá jẹ́ ìyàlẹ́nu pé gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ deny gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ debunk. àwọn ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ Inspector General Police Ọ̀gá Disu Shansa. Number 4, why were the individuals in the video allegedly creating a disturbance on public roads while displaying firearms? àwọn fìjìláńtì ò kì í kó bàn lọ yẹyẹyẹ bẹ́ẹ̀ yẹn kéèyàn nàró lẹ́yìn ọ̀kadà kó gbé ìbọn tó gùn gidi ní ìbọn ńláńlá náà gbé dání o. débi pé tó bá pàdé wọn lọ́nà tí ọba parẹ́ sójú títì gan jìnnìjìnnì ó mu kò sẹ́ni tó lè pàdé wọn bá ń ṣe wọ́ ọ lọ yẹn tí ò ní bẹ̀rù táyà rẹ̀ ò ní já tí ò ní fọkàn sí pé wọ́n fi nǹkan ṣeun. sáwọn gan lè pàdé èèyàn bá ń ṣe ń lọ yẹn kán mọ́ fìbínú yìn wọ́n bàn táwọn èèyàn tán ti pa lójú ọ̀nà bá ṣe ń bọ̀ táwọn èèyàn tí wọ́n pa lọ́jọ́ iwájú níwájú ń bo wọ́n ń lọ ìgbà wo ni wọ́n padà kúrò níbi tí wọ́n ń lọ. Number 5, if these individuals are indeed registered hunters, how are they permitted to possess weapons that are ordinarily not authorized for civilian ownership? ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn ní jẹ́ bẹ́ẹ̀ o ó lágbára pọ̀ kò sékò o
now ìròyìn tó gbé mi wá gangan pé àwọn ikọ̀ afẹ̀míṣòfò míì tún ti dìde eré gbogbo wọn náà sì ní south west àwa lókùtà kẹrin lọ́wọ́ báyìí ṣe mọ̀ pé tó bá ń gbọ́ gbégbègbè tó dákẹ́ mọ́lé wọ́n fẹ́ gbé sẹ́ẹ̀kù lé wa lélẹ̀ o àwọn ará òkè ọya ti ń pariwo gbé fún wọn wọ́n ti wá rí pé bẹ̀yẹ̀ wà conducive mọ́ wọ́n wá ń sá wá sọ́dọ̀ wa bá a bá ti dákẹ́ wọ́n wò sínra sínú gbó wa bá a bá ti dákẹ́ wọ́n wò sínra sínú àdúgbò wa. ǹjẹ́ wo ni Thursday June òní ni ìròyìn ọ̀nà jáde òní ni new terror group emerges in the north okay new terror group emerges in the north. Fresh security concerns have emerged in Kebbi State following reports of a new terror group known as Sai Malam ilé yòó lélẹ̀ tán tó fi lọ́lẹ̀ báyìí ń sọ nípa méjì míì prompting the state government to call for urgent action to prevent the group from establishing a foothold in the northwest. Bí wọn bá wá establish a foothold ní northwest ni wọ́n máa sáré bọ̀ ní southwest àbí mo ní kí wọ́n ta yín lólobó ni o tó bá wù yín kẹ́ sọ pé àròyé mi pọ̀ ẹjọ́ mi pọ̀ north ò rọrùn fún wọn láti dúró sí mọ́ wọ́n bá jiyàn gbé ń bẹ̀ wò rówó gbà náà fi wá southwest ẹ má bínú o ẹ̀yin olóde flamboyantly tẹ́ta tẹ́ǹtì tí ó lọ bíi ibi síbàdàn tẹ́pa màálù tí ó dàbí ìgbà tí ẹ bá fẹ́ bọ́ọ̀lù ẹ tẹ́kẹ̀ yìí sì lásìkò yìí o owó tí mo ní ni mò ń yá gbogbo wa o including myself àjọ ń yára wa lówó ni o so information tí mo ní ni mo mú wá fún yìí o ẹ já wà very very careful ẹ já sì múra lẹ̀ ká má sàsùn péye bó bá dẹ̀ wí kẹ́ pè mí lẹ́lẹ́jọ́. The alarm was raised during a security stakeholders meeting in Benin Kebbi attended by the Inspector General of Police Olatunde Jidisu, who was represented by the Deputy Inspector General of Police in charge of the Force Criminal Investigation Department, Sulaiman Abdul. ọ̀rọ̀ ní là ń sọ yìí o. Speaking at the meeting, Special Adviser to the Kebbi State Government on Security and Home Affairs, retired Colonel Hassan Riba disclosed that members of the group were first discovered in the Zuru Emirate, where security agencies successfully dislodged them. However, he said intelligence reports indicate that the sect has resurfaced in Agungu. It's Agungu ti Osun State, raising fears that it may be attempting to regroup. Wípé ìyẹn túmọ̀ sí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ. Wọ́n lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí wọ́n ti kọ́kọ́ kóra wọn jọ tán ti kọ́kọ́ rú jáde bí èéfín. Wọ́n wá ní bẹ́ẹ̀ bá lé mi níbì kan bẹ́ẹ̀ bá lé wa níbì kan á sì kọrí ibò míì. Bẹ́ẹ̀ bá lé mi níbì kan màá sì lọ bò míì màá sì lọlẹ̀ míì tuntun. Bílẹ̀ yóò gbé ọ́ lọlẹ̀ míì tuntun ni wọ́n ti fẹ́ lọlẹ̀ míì tuntun. Kò sẹ́lẹ̀ tí ó kóra wọn jọ tí wọn ò ní sí ọṣẹ́ fún yàn ká wà very very careful. Riba alleged that the group performs blood sacrifices as part of its initiation rituals and urged security agencies to move swiftly before it expands its operation. Wọ́n ti ń bẹ̀rẹ̀ bọ̀. So wọ́n bẹ̀ security agencies pé kán tètè gbé gbèsè lé lórí níbo ni wọ́n wà wọn lọ ọ̀nà mélòó ni wọ́n ti fẹ́ lọ dènà àwọn afẹ̀míṣòfò ajínigbé yìí. Àwọn tí ń bẹ nínú igbó tán kó ní ìṣẹ̀lẹ̀ yáwọ́ta àwọn ọmọ ọlọ́mọ àti ìrì wọn dọ́là àti ìrì wọn ìfọ̀kànbalẹ̀ náà orí ìfọ̀kànbalẹ̀ náà láṣì wà ẹni sùúrù wọn máa dé mo promise yín a máa gbà wọn safely àtàwọn tíjà wọn ìròyìn tá à ń gbọ́ náà nìyẹn àwa náà sì ń fọkàn gbàdúrà pé kọ́lọ̀ ojú orí bẹ́ẹ̀. He said, and I quote, "We have one pressing issue now, which is the emergence of another terror group called Sai Malam. We dislodged them in Zuru when we discovered them, but I recently saw them again in Agungu." Orí wọn bẹ̀ èèyàn mélòó ló pè sákìyèsí èèyàn mélòó ló kó lọ kí ló dé tí ò káwọn security agent lọ bẹ̀ immediately torí wọn sáwọn yẹn ó dúró síbi tó ti rí wọn padà. Irú àwọn olórí ìwò la ní àwọn olórí kórè olórí gbígbẹ bí ẹja sáwá Ọlọ́run ràn wá lọ́wọ́. They use blood for sacrifices among their members. Irú ẹ̀jẹ̀ wo wọ́n lò sẹ́jẹ̀ ẹran ni àbá ń tọ́ra wọn lábẹ́ àbá ń fọ̀bẹ́ búra wọn àbí wọ́n ń lá ìjà ara wọn irú ẹ̀jẹ̀ wo wọ́n fi ṣe tutù
bó ló ń ṣe dúró tó fi rí wọn tó bẹ́ẹ̀ ó dúró sẹ́gbẹ̀ẹ́ wọn ni ó dúró tì wọn ni ọmọ èèyàn ń bẹ ni ọ̀kan ló ti ń wò wọn ni CCTV camera ló fi rí wọn ni kí ló yẹ rí wọn torí ẹni tó bá lóun rí ẹgbẹ́ kan débi tán ti initiate ara wọn tí wọ́n wá ń fẹ̀ jẹ́ darapọ̀ ọ gbọ́dọ̀ jẹ́ ní tó súnmọ́ wọn tàbí tó dúró síbẹ̀ kó tó mọ tí wọ́n ń ṣe ń bẹ̀ ẹ̀ ń bá wà mẹ́ẹ̀lì kan ò lè rí nǹkan ṣe lọ́ọ̀kan as far as I'm concerned immediately yẹn ló ti yẹ kó gbégbèsè ọ̀dà o. It is high time the police took note of this sect and deal with it decisively. He stressed that traditional rulers and community leaders must continue to work closely with security agencies by providing timely intelligence, noting that the state government has continued to support security operatives through the provision of logistics and operational equipment. According to him, additional mobile police personnel have also been deployed to Danko, Wasagu local government area to strengthen security and prevent further infiltration by armed group. Governor Nasir Idris, represented by the permanent secretary in the government house, Kabiru Adamu, reaffirmed the state commitment to improving security through sustained support for law enforcement agencies. He disclosed that the government has supplied operational vehicles, motorcycles, and other equipment to security agencies to improve their effectiveness. Responding to the development, Inspector General of Police directed the Kebbi State Command to immediately profile the emerging group before it gains strength. The issue also ordered the command to strengthen security operations across waterways and riverine communities, warning that criminal groups increasingly exploit such routes to transport weapons and personnel. Is that not a reality? Ojú omi ni wọ́n ń kó nǹkan ìjà olóró wọn gbà. Ńgbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí iléeṣẹ́ ológun ọ̀káwọn èèyàn kan sí tòsí ojú omi o? Tọ́jà bí wọ́n ṣe ń fẹ́ kó gba ojú omi. Láàmú fìmọ́ dá wọn padà sójú omi tómi ó sì mọ rù wọ́n lọ. Ṣé dandan ni ká jẹ́ kí wọ́n wá kó nǹkan kókó dókè? Ká tó sọ bá mọ agbépẹ́rẹ́gì náà ká gbẹ́rẹ́gì gbọ̀nkaná fún wákàtí méjì wákàtí mẹ́rin láàtàrí jẹ́ ìtàrú mìíràn kò sí wàhálà o. After 2 hours ìbọn kan lè wá rí gbà tó ń wà nílẹ̀ Ọlọ́run ràn yín lọ́wọ́ bóyá ti làwọn ẹni ẹlẹ́ni dúró tán sinmi tẹ́lẹ̀ dédé yọ sí wọn lójijì tán sá lọ Ọlọ́run ràn yín lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá o. He instructed the police to intensify intelligence-led operations, expand the ongoing handshake patrols beyond land borders with Sokoto and Zamfara states to include river entry points and maintain close operational coordination with neighboring commands to deny criminal safe havens across state boundaries. Ọlọ́pàá mélòó la wà ní tí ó ṣiṣẹ́ yẹn? Sọ́jà mélòó la ní tí ó ṣiṣẹ́ yẹn? Àwọn mélòó ló wà ní Ògbó Ọ̀yọ́? Àwọn mélòó ló concentrate lé Ògbó Ọ̀yọ́? Ibi táwọn ìkọlù tó ti ń wáyé, àwọn mélòó ní bẹ́ẹ̀ àwọn mélòó la gbé síbi, àwọn mélòó ní ṣiṣẹ́ bẹ̀, àwọn mélòó la tó fẹ́ kó sétí odò. Ọlọ́run ràn wá lọ́wọ́. The IGP also urged officers to embrace intelligence-driven and technology-based policing while appealing to traditional rulers, community leaders, and residents to support security agencies with credible information capable of preventing attacks before they occur. The security meeting brought together traditional rulers, district heads, union leaders, and heads of security agencies as authorities reviewed strategies to confront emerging threats across Kebbi State. What to know? The emergence of Saimalam groups comes at a time when Nigeria's northwest is already grappling with persistent insecurity driven by banditry, kidnappings, farmer-herder clashes, and the growing activities of armed criminal network. Kebbi, once considered relatively more stable than neighboring Sokoto, Zamfara, and Katsina State, has in recent months witnessed deadly farmer-herder clashes, kidnapping, and increasing attempts by criminal groups to establish new operational bases. Security agencies have repeatedly warned that as military offensive intensify in traditional bandit strongholds, armed groups are dispersing into neighboring states. Mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan o bọ́n ṣe ń lé wọn kó láwọn ìpínlẹ̀ kan ni wọ́n lọ sáwọn ìpínlẹ̀ míì. Making early intelligence gathering and rapid intervention critical to preventing another entrenched insurgent network from taking root. Sáwọn èèyàn wá take root báyìí. Adẹ̀fínà ṣeré ilẹ̀ káàró òjìrè, Adẹ̀fínà ṣeré Nàìjíríà. Tinubu is working, our governors are working, security agents are working. Adìẹ ńlá agun àríyẹ rẹ̀, ìyẹ́ ọ̀jà rí ogun tí ń là. Gbogbo náà dẹ̀nà ń ṣiṣẹ́ àbí ọjọ́ wa níṣẹ́ wọn tó yọ oṣù mélòó àwọn orílẹ̀-èdè tó kù kì í já tiwọn báyìí wọn kì í pẹ́ wọn báyìí ẹ̀yin náà já ti bí wò ó pásítọ̀ Gàfúrúláì kọ́ lọ́wọ́ ṣàforíjì o ká láwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé láwùrọ̀ ìṣẹ́ ẹ̀lẹ́hun tó bá jẹ́ pé wọ́n lọ́kàn mí ńkọ́
sọ yẹ káwọn ọmọ kéékèèké ọpẹ́ lọ́dọ̀ ajínigbé tó táìmù tán wà yìí ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀ ẹjá fojú inú wà tójú òde. òye ti yẹ̀yìn àgbààgbà òye ti yẹ̀yìn ọ̀jọ̀gbọ́n pé ká láwọn yẹn ká ní wọ́n mí nǹkan mi more than 30 days táwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ àwọn ajínigbé ṣé wọn ó pè mọ́ ṣé wọn wà lálàáfíà sáàrì wọn gbà padà sáàrì gbogbo wọn gbà padà kọlọmọ fèrò burúkú sáwọn eléyìí ń ná. Now like I said ẹgbẹ́ mi náà tún dìde. Now BBC lóru ilé níròyìn BBC New Nigeria Jihadist Group emerges ọ̀tọ̀ lélẹ̀ ọ̀tọ̀ làwọn saimalam yẹn o. Self-defense group have been formed to help fight militant groups. Nigeria's authorities have officially declared the Lakurawa armed group, which flogs people for listening to music, a terrorist organization, and banned it across the country. So now àwọn tó ń pera wọn Lakurawa yìí òun náà ni gọ́ọ̀mẹ̀ntì ń sọ pé wọ́n ti declare wọn gẹ́gẹ́ bí security agent. Lakurawa is a new militant group which carries out attacks targeting local communities in northwestern Nigeria and across the border with Niger. Nigerian officials say Lakurawa is affiliated with jihadist faction in Mali and Niger. Can you imagine? And its militants have for years settled in the communities along the Nigeria and Niger border, marrying local women and recruiting youths. Ibi táwọn Buhari báyé ara wọn jẹ́ láìkí sàwádé nù. Wọ́n romance wọn torí wọ́n jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn. To the extent pé àwọn yẹn ní audacity láti máa fẹ́ àwọn èèyàn wọn, wọ́n bímọ fún wọn. Láti bẹ̀ wọ́n ti ń recruit àwọn ọmọ kéékèèké tí wọ́n ń darapọ̀ mọ́ wọn. Because tẹ́ bá wà àwọn tán ń pè lájínigbé, tẹ́ bá àwọn tán ń pè tán ń dà lórí ọjọ́ orí wọn ò fi gbogbo ara dàgbà pọ̀ o. Ṣùgbọ́n àwọn tá a rí lórí ọ̀kadà yìí majority wọn ló dàgbà. Majority wọn ló ṣe kíni, majority wọn ló dàgbà. Problem táwọn Buhari tí wọ́n kó wá sí ńlá àti ìbọn bẹ́ẹ̀ yìí o. For that good 80 years wọ́n sí bọ́dà Niger sílẹ̀, wọ́n sí bọ́dà Chad sílẹ̀. Àwọn ọmọ Niger tí ṣẹ̀ ń ṣẹ́ wọ́n wọlé síbí sítòsí wọn, wọ́n rí àwọn family wọn bẹ̀. Chad wọ́n wọlé síbẹ̀, wọ́n rí àwọn mọ̀lẹ́bí wọn bẹ̀, wọ́n fẹ́ mọ, wọ́n ń yọ̀tọ̀ mi papọ̀, wọ́n dàpọ̀ mọ́ wa ń bí. Tọ́ra àwọn olóṣèlú wa wà desperate láti lọ́mọ kó yẹn wá láti Chad wípé ẹni tán kó wá láti Chad kó wá rẹ́gísítà fún voters card ní Nàìjíríà kán lè dìbò. Ẹni tó rẹ́gísítà fún voters card ní Nàìjíríà tẹ́ ẹ fún ládùúgbò tí ì ṣe tiẹ̀ Nàìjíríà tẹ́ ẹ sọdọ̀ ọmọ Nàìjíríà lójijì tẹ́ ẹ dẹ̀ nílé tó fẹ́ mọ gbé Nàìjíríà yóò wà lé síbòmíì. Ló fi jẹ́ pé south west níbi tó tutù tí wọ́n fẹ́ bá sí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. And its militants have for years settled in communities along the Nigeria-Niger border, marrying local women and recruiting youth. This adds to Nigeria's security concerns. Ògúndà kan kò ì tán, ó tún lọ ògúndà méjì. Àti ìrí ti Boko Haram yanjú, àti ìrí ti ISWAP yanjú, àti ìrí ti àwọn elder farmer, àti ìrí yanjú. Àwọn kan tún láwọn Lukurawa. Ibi àbáyé ara wa dé. Now, concern, and it's already fighting against several armed groups, from Islamic militant Boko Haram to kidnapping gangs. Oríṣiríṣi wọn Nàìjíríà ni wọ́n fi ṣe lé lónìí torí pé Nàìjíríà ló gbolè tó gbọ̀lẹ̀. The Nigeria government submitted a document to a high court in the capital Abuja on Thursday detailing the activities of the group. It said Lakurawa had been involved in acts of terrorism, including cattle rustling, kidnapping for ransom, hostage taking, and attacks on top government officials. Ẹja wá wò dáadáa mọ́ bá gbọ́n jiyàn gbé ṣe bí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń gáràjì a ti mọ̀ pé bí ọba ṣe NURTW yóò ṣe àwọn road employee tó bá jọ ọmọ NURTW ẹ béèrè wípé támínà abo nìyẹn o ọjọ́ ni àbí wo road ìwo nínú wo road o Ìjẹ̀bú bus stop ni àbí ti Àjà bus stop àbí ti Sango Ọ̀tà bus stop àbí ti Ifọ̀ bus stop tán bá sọ pé bẹ́ẹ̀ ẹ béèrè àwọn ọmọ tó ṣiṣẹ́ ń jọ náà àwọn ọmọ tẹ́ ẹ pín síbẹ̀ láàrin wọn wọ́n sọ ẹni tó jẹ́ tí nǹkan bá ṣẹlẹ̀ wọ́n bá wá jiyàn gbé ta wá sọ pé Boko Haram ló jí gbé tó jẹ́ àwọn Lukarawa yìí ni Lakurawa yìí ni ló jí wọn gbé bó lásìlẹ̀ identify níbi tá a bára wa dénú àbáwọn saimalam yìí
say malam ọ̀gá àwọn ni ó tó máa jẹ́ malam. Àwọn náà rí i pé àwọn èèyàn kan cash out náà àwọn èèyàn kan ń bú bẹ̀ náà ẹ jẹ́ káwọn náà lọ bú bẹ̀ nú ọbẹ̀ orílẹ̀-èdè yìí tó ń sàn káàkiri ní south west wọ́n fi wá kúndù Ọlọ́run ràn wá lọ́wọ́. The group was also accused of spreading harmful ideology within local communities and encouraging locals to disregard authorities, resulting in injuries and loss of lives and properties to innocent citizens of Nigeria. Chibok girls feel let down 10 years after Nigeria kidnapping. Ó ti gbọ́dún mẹ́wàá láti kọ́ àwọn ọmọ Chibok girls. Ẹ̀yin daddy àti mọ́mí, ẹ̀yin brothers and sisters, and we did nothing to it. Ọlọ́bẹ̀ tó bá gbọ́ sọ pé ó ti lọ. Bọ́ ọmọ yẹn bẹ́ẹ̀ bá ra àwọn ọmọ yẹn kó wálé nìsín jẹ́ wọn mọ́ lé mọ́. Ǹjẹ́ máa dáhùn òbí wọn mọ̀? Sáwọn òbí wọn gan dá wọn mọ̀. After 10 years gbogbo wọn ti dàbí àmọ́ lágbára Ọlọ́run. Wọ́n ti tà wọ́n kan to journey of no return. Wọ́n lè padà wá mọ́ rárá. Ọlọ́mọdé dédé pàdánù ọmọ bẹ́ẹ̀. Torí lapses ìjọba. Torí àìkójú òsùn àwọn tán dìbò fún. Torí àwọn tó ní selfish interest. Because mi mọ̀ bẹ́ẹ̀ yóò ṣe ní kójú òsùn wọn tí ọkàn wa jẹ governor wa. Mi mọ̀ bẹ́ẹ̀ yóò ṣe ní wà competent tí ọ̀ràn jùmọ̀ kó ààrẹ kó ń sáfẹ́ jẹ president lásán torí orúkọ. Okay. Nigerian mass abductions. What lies behind the resurgence? A father's grief after daughter dying in accidental drone strike. The group emerged few years ago in some villages in Sokoto and Kebbi states, and people had notified authorities of its existence, but nothing was done. Náà wọ́n sọ fọ́lọ́pàá yìí. Odidi oṣù kan lónìí ọlọ́pàá lè máa ràn yàn lọ. Ntí wọ́n sọ nípa ilé táwọn ti ẹ̀ ń kojú gan àwọn òtí ìbàdébì kan kí wọ́n sì ní sùúrù. Ó dìgbà táwọn yẹn bá sọsẹ́ kan tó ràn yàn lọ kan tó lọ ṣe condolence visit. Inspector General of Police fúnra láre ọ lọ bẹ́ẹ̀ yóò rí bá wọn kẹ́dùn bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ràn yàn lọ gbóǹgàn ò bá lè lọ. It was a sudden kìnní kan. It was a sudden incident. Àwọn grammar oríṣiríṣi kẹnu wa. We are very good in that. But ká take proactive action irọ́. Ó dìgbà tí nǹkan bá bọ́ orí. Ọjọ́ àjò nìkan làwárí nǹkan náà ti wá. Ó dìgbà tí nǹkan bá bọ́ sórí tán. Ká tó gbé ìgbésẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. At first, Lakurawa members promised to tackle banditry and help project local people from cattle thieves. Àwọn yẹn tàn wọ́n ni. Wọ́n láwọn ń kóra àwọn ẹjọ́ láti wá gbèjà ìjọba kí wọ́n bá wọn kojú àwọn tí ń jiyàn gbé àtàwọn cattle rustler. Wọ́n rú wọn lágbára tán wọ́n rà pé gọ́ọ̀mẹ̀ntì lọ́ra nǹkan ìjà fún wọn náà wá kọjú sí gọ́ọ̀mẹ̀ntì wọn gangan. Oh, but at first, Lakurawa members promised to tackle banditry and help protect local people from cattle thieves. They said, and I quote, but things escalated when they started asking to check people's phones and would flog those that have music in them before deleting them, one Sokoto resident told BBC. Àwọn tó pera wọn ní security outfit tán láwọn fẹ́ help government. Wọ́n ṣiṣẹ́ tó kọjá òye ọlọ́pàá because Inspector General of Police sọ fáwọn ọlọ́pàá kán má yẹ fóònù yahoo gan wò mọ́ kán má yẹ fóònù wa wò lérò náà. Àwọn ẹgbẹ́ tán kàn déédéé kóra wọn jọ àwọn náà ti wá yẹ fóònù wò. Wọ́n bá ti rí tó olórin bẹ̀ wọ́n sọ pé kò delete ẹ̀. Okay, in the court papers, Nigeria's Attorney General and Minister of Justice Lateef Fagbemi said the group's activities pose a serious threat to national security. Last year, military spokesperson Major General Edward Buba said the emergence of Lakurawa was directly linked to political instability in neighboring Mali and Niger. Bọ́n bá wá ní political instability ní Mali àti Niger tó lógun gbàjọba ń bẹ̀. Dọ̀sí mi pé Nàìjíríà nílé wọn tó yẹ kí wọ́n wá bí bá ti pa gbàgbàkúgbà tí bá ti pa àmọ́ nǹkan tá à ń ṣe tí bá ti pa fẹ́ wàhálà fúnra wa iṣẹ́ àtòsí ti ń borílẹ̀-èdè yìí múlẹ̀ bí Ẹ̀gbẹ́sùn tẹ́lẹ̀ already especially in the north. Ibẹ̀ náà nìjínigbé tó ti wá pọ̀ yìí ó tó increase iṣẹ́ àtòsí. Àwọn tí wọ́n wá rò pé àwọn gbọ́n bẹ̀ àwọn wà alternative dàn kí wọ́n máa bọ̀ ní south west. Níbi nǹkan ti gbé rọ̀sọ̀mù níbi táàkì ti ń béèrè lọ́wọ́ èèyàn níbi tó ti wá tí life èèyàn kan wá. Táà ti bìlí pé okun ọfà òkú tí ì ṣe dẹni ọjọ́ tọ̀fọ̀ nígbà tí wọ́n bá ti délé wa tó ò délé mi tí wọ́n ò sùn lé mi tí wọ́n sọ pé àwọn fẹ́ sùn lé mi so anybody tó bá wọlé ó láǹfààní àti wọlé. Wọ́n ti dé sí wa lọ́rùn báyìí o. Wọ́n ti ń dé sí wa lọ́rùn wọ́n sì tún padà máa dé sí wa lọ́rùn. Can we contain them? That is my own question.
ìbéèrè tí mò ń béèrè kì í sẹ́yìn nìkan mò ń béèrè lọ́wọ́ yín o, mò ń béèrè lọ́wọ́ ara mi náà torí kò yé mi gangan náà. South West lọ́kàn wọn wà ibẹ̀ náà wọ́n dẹ̀ ń trooping wá every blessed day. ibẹ̀ ti rí fídíò àwọn tí mo sọ yẹn tí wọ́n sọ pé Mali làwọn ti wá, Chad Mali táwọn security agency mú ní ẹ̀sìn. Hey, so the military has seized power in both countries. Partly because of the pressure on an Islamist insurgency. In a swift decision, Justice James Omotosho declared the groups a terrorist organization and extended the ban to similar groups across Nigeria, with a specific focus on the northwest and north central regions. This move will give Nigeria government sweeping powers to take strong actions against the group. Security agencies now have broad mandates to disrupt and dismantle the group's operations, including arrest, prosecution, asset freezes, and increased surveillance. It could also lead to public stigma and isolation for individuals associated with the designated group across the country, especially in northern Nigeria. People fear another scenario similar to when Boko Haram emerged in late 2000s. Boko Haram means Western education is forbidden, and it has repeatedly targeted secular schools as part of its attempts to establish its version of Islamic rule in the region. So, the group gained notoriety internationally when it kidnapped more than 200 schoolgirls from the northern eastern town of Chibok in 2014. Ọlọ́run ràn wá lọ́wọ́ pápápá another terror group wúlòwúlò ni wọ́n ń pa àwọn eléyìí lákúráwá ní tàwọn ẹ̀kan wúlòwúlò léléyìí. Nigerians' new terror threat in the nation that never learns in a new development that has thrown communities into panic. Reports have confirmed the emergence of a new terrorist group known as Wúlòwúlò, bóyá Wúlòwúlò ni àbí Wúlòwúlò in Nigerian northern central region. Òkè Ọya náà ni gbogbo ẹ̀. At the time when the country is still grappling with worsening security challenges, members of the group are reported to have begun asserting their presence in Kwara, Kogi, and Nasarawa states. Ẹ ti gbọ́ báyìí. Bandi ni wọ́n o, ṣùgbọ́n wọ́n ló kọ tí wọ́n. Àwọn Boko kọ́ ló wà nùgbò Niger o, wọ́n ní segment tiwọn, kálukú ní segment ẹ̀. Kì í ṣe same segment ló wà káàkiri ilẹ̀ káàró òjìrè, different segment ni. Region táwọn kan bá ti dì mú, àwọn míì ò ní gbabẹ̀ lọ mọ́, àwọn míì ó gba region míì lọ. Tọ́rájà ò ní rorò kó sójúlé méjì. Àwọn tó bá fèsì state kan, wọ́n dúró sí state yẹn, wọ́n mọ̀ jẹmù láwọn ń bẹ̀. Kẹ́lì máa tó dé bá wa ní gbogbo ẹjọ́ tí mò ń rò yìí o, ńlọ́sọmí daláriwo, ńlọ́sọmí dẹlẹ́jọ́ o. The Nasarawa state, where they are alleged to be building trust with communities as well as negotiating some easy way to capture more areas. Nle wa ta ti ní government o, ta ní governor o. Though there is no strong evidence that indicates the group holds strong controls. God bless you, Abba Father. Tẹ́ra síkà fún mi, ní mo ṣe ní mo yẹ ní mo bànújẹ́. I appreciate you, sir. God bless you. Ṣé gbọ́dọ̀ o? Though there is no strong evidence that indicates the group holds strong control of geographical locations. Wọ́n ní láti hold strong hold ní geographical location kankan. Káwọn kan máa da apá ọ̀tún rú, káwọn kan máa da apá àlàáfíà rú, ká tún wájú káwọn kan wà ńbẹ̀ kan máa da bẹ̀rú, ká tún wẹ̀yìn káwọn kan wà ńbẹ̀ kan máa da bẹ̀rú. Ńbo lẹ fẹ́ ká ságbà? Ńbo ìjọba fẹ́ ká sá lọ? Ọdún mélòó la fẹ́ fi jagbé eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, ìjínigbé tí ń lọ lọ́tún àtòsí, ọdún mélòó la fi jà á, sáàbọ̀ ńbẹ̀, ọdún wo láàbọ̀ ńbẹ̀, ká tó bọ́ ńbẹ̀ kí ni yóò ṣẹlẹ̀? However, some locals from Barutin local government, one of the local governments that faces threat from terror groups in Kwara State, confirmed the emergence of a new group believed to be Wúlòwúlò in their communities. The group is reported to have arrived heavily armed with sophisticated weapons, AK-47 rifles, and motorcycles, which they use in carrying out their assault, creating fear and unrest in affected communities. A security officials in Ifelodun, another local government who spoke on condition of anonymity, confirmed that the Wúlòwúlò group operates in coordinated manner like the Boko Haram in the northeastern part of Nigeria and is seeking to expand its influence across the north central region. Ṣé mọ̀ pé Kwara State náà north central region ni. So the known fact is that 9 local government out of 16 in Kwara are substantially under the bandit control. Wọ́n ti gbàjọba ìjọba ìbílẹ̀ 9 out of 16. Ìjọba ìbílẹ̀ 9 táwọn ń control
ojú méje tó kù fún gómìnà ìpínlẹ̀ Kwara lọ ẹ̀rí bí tá a bá yára wa dé ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n ti sá kúrò nípínlẹ̀ Kwara wọ́n ti sá kúrò nílùú wọn pátápátá tí ò sẹ́yẹ nù lú. Hey, all right, so are substantially under the bandit control, particularly Barutin and Edo, which share a boundary with Niger State, and other states in the region that have been facing terror attacks for almost a decade now. The North has borne the bonds of insurgency since 2009, when Boko Haram began targeting critical national infrastructure, public facilities, and civilians. Over the years, the group has slain thousands and displaced millions. The insurgency originated in Borno State as a radical religious movement under Muhammad Yusuf and later sprinted under successive leadership into violent jihadist factions. Today, it remains one of the most destabilizing forces in sub-Saharan Africa, including Niger, Chad, and Cameroon, as military operations battered Boko Haram stronghold in northeast. Another threat grew in the northwest, banditry. Armed criminal networks evolved, raiding villages, abducting villagers, and attacking schools. This wave of violence displaced millions of people and paying an unspecified numbers across states such as Zamfara, Katsina, Kaduna, and Sokoto. Meanwhile, in Lake Chad region, the Islamic State West African province, ISWAP, emerged and gained control of territories, especially islands and riverine routes, imposing taxes and extending its imposing taxes and extending its reach. In recent years, another group known as Lakurawa surfaced in Kebbi State, with operations extending into areas of Sokoto. Lakurawa initiated raids and violence in localities, signaling how jihadists or military groups can rebrand, expand, relocate, and exploit new geographies when pressure intensifies elsewhere. Now you heard me right. Àwọn ikọ̀ afẹ̀míṣòfò wọ́n lè kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì tí wàhálà bá ti ń pọ̀ ju ibi tí wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wọlé sílẹ̀ káàrọ̀ òjíire láì mú ìyàwó àtọmọ ju báàgì wọn tán pọ̀n sẹ́yìn tó sì jẹ́ pé ní tí ọ̀pọ̀ ń bẹ̀ ọ̀tá àbọn ni àti ìbọn tí wọ́n fi jà tí kálukú wọn ní tiẹ̀ lọ́wọ́ ni wọ́n fi ń wọlé káàkiri. A dá wọn padà o, a dúró dè wọn o, a múralẹ̀ dè wọn o, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Okay. Rebrand, expand, relocate, and exploit new geographies when pressure intensifies elsewhere. Today, with Wulo steering in the North Central, Nigeria appears to be witnessing another shift in its conflict map, a continuation of the same circles of violence and adaptation by organized criminal groups. How can we adapt to that? The Kogi-Kwara Nasarawa axis is of strategic significance. These states form the connective tissue between the north and the south and host vital transportation routes. If a terror group like Wulo establishes a presence there, it could disrupt trade, agricultural activities, and even threaten access to the state capitals. The rural communities in the belt are already vulnerable with insecurity, poor infrastructure, and poverty, which have limited growth and opportunity for the people. Security analysts have warned that this emerging threat could disrupt farming, trade, and other economic activities, especially for the peasant population in rural areas that rely heavily on agriculture and transportation. Yet, even as this new group emerges, deeper problems persist as a result of weak coordination between the military and civilians. Unmonitored borders mo sọ bẹ́ẹ̀ ń dùn ní wípé ǹjẹ́ àti ẹ̀ ní bọ́dà gan mo láà ní bọ́dà entrance ńlá ní entry point ńlá ní níbi táwọn èèyàn ti kúrò lórílẹ̀‐èdè wọ orílẹ̀‐èdè míì tàbí tí wọ́n ti kúrò lórílẹ̀‐èdè kan wọ bíbá yìí ẹnu lóró tí wọ́n gbà fẹ́ni tó bá fẹ́ kẹ́ ẹ rí òun nìkan la ní majority tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí òun ọ̀nà pọ̀ rẹpẹtẹ ọ̀nà pọ̀ lẹ́rùn tí wọ́n lè gbà wọlé kì í ṣe láti wọ Nàìjíríà nìkan o láti kúrò ní state kan bọ́ sínú state kan nbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Kwara state nbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ọ̀yọ́ state nbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ondo state nbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Èkìtì state nbo ni bọ́dà Ọ̀ṣun pẹ̀lú Ògùn state abẹ́mọ̀ kí bọ́ọ̀rẹ́ Ọ̀ṣun ń papọ̀ mọ́ Ògùn state ẹ wọnú kiri ẹ wọ kò yí lọ bẹ́ẹ̀ bá ní gbàbẹ̀ jájẹ̀bú ẹ lọ ọlọ́dẹ Ìfẹ́tẹ̀dó dókè igbó bẹ́ẹ̀ bá ní dòǹdó ẹ kúrò ní Ìwárajà síwájú bẹ́ẹ̀ bá ní jákèpínlẹ̀ Èkìtì
ẹ kú òní ní sà nǹkan tẹ́ ẹ bá ní jápínlẹ̀ Kwara, ẹ kú òní wò ó, ẹ kú òlásèjì rẹ tẹ́ ẹ bá ní jápínlẹ̀ Ọ̀yọ́, ẹ wo adúrú ìpínlẹ̀ tó yí wa ká, níbo wá làálà téèyàn kan ò fi lè wọlé sípínlẹ̀ Ọ̀yọ́, téèyàn kan ò fi lè wọlé sípínlẹ̀ Ọ̀ṣun, téèyàn kan ò fi lè sípínlẹ̀ Ọ̀ṣun wọlé sáwọn ìpínlẹ̀ tí mo dárúkọ ọ̀hún. Our vulnerable